Inu ori parere timbe fun titele sunna ona ni pe gugu en ti ma tin tele sunna koni je alaseju era ko ate ti jama gugu en ti ma tin tele sunna koni je alaseju koni je alaseboro koni je alare kunda koni je alahokangun koni je gali koni tokan na gulat awon lu tayenu ala awon tin besin olohun ba je koni tokan na awon takfiriya awon tin pa awon muslimin keferi nitori ki won dese mo ro ko ye wa tori ke se sunna ni takfiriya iru awon ma to je pe won kafara awon eyan nitori ko ati se kini ba odi keferi ni bi kokolopo won kafara baba ti ya re awon leyin se sunna nabi sallallahu alaihi wasallam tori to ba je be ko ba ti je pa awon ni okoko bere re nti won bi awon mo ro ko ye wa sunna ni kadi mu ke se kadi takfiriya and it is his tele sunna yo ni wari kilo fa to si je popolopo ninu awon odo loni te ba ti le tele sunna iwa yin e dama baba re o ma pe lasa gbogbo ara adugo ko ma bu ni bo tori pe lomi ro pe ka ma se sunna ni gberaga won ro pe si se sunna ni ka jore ni loju won ro pe si se sunna ni ka foju kere gbogbo ara alu ka ma wora wa pa ni kan la ninu lori apari gbogbo araye se sunna nu anabi wa lo ga awon ni wari wa innaka la'ala khuluqin 'azim dadu dadu wo lo wa lori iwa to ga nbo ala dan o ti wa ba to ti je pe gberaga le nge ka ijore ni loju le n ba ka imo foju kere awon eyan le n ba ka e wa le tele sunna se sunna na ni ye anabi to joga awon awari oka di awon nkan kekeke kan mu awon wo pe nti o ba ti se be omo nani iwo lo n pe aljanna ati nani ninu islam eyan gbodo lo teri ba fọlọn fọlọn bo fi gbe yan ga kasara fun gulu itayenu ala fa inna ma ahlaka man kana qablakum alghulu itayenu ala on lo ko parun ba won to si waju wa o a si tin ri won lawujo wa loni awon ma tin kafara awon eyan won yen e sora fun won e ma gbogbo kugbo ti won so tori pe eyan e gbogbo kugbo ki nkan kan ma se ku lo kin yan wallahi o le ma fi kan kan onirin ko ma fi fodojo ku re ko ma ma ai gbo ibe la lafia wa tori de lei eyan ni ma tele sunna ko di gali tori e to ba do kan na takfiriya e se alu sunna ko jo yo awon salafu ti e ni won pe ni kini al khawarij atawa mu'tazila awon salafu ti enu ke se alu sunna wal jamaa ro ko yeyin o ko won laye sin won pe ni kini jama'atu takfir wal hijra misra wati wa tayin ba katira e li mama gbogbo njan se yen ke se nkan tuntun o ka je ko won ri ro si won lori lohun awon na gbe wale o gbe panti wale ko ri e ri gba wale e bi won lere we ri wo le ri gba wale wallahi won ri opolopo won ri e won lenu mi ba di nigeria a ma se nto da lolopo won ro mu lo si a je pe won ti ran wale wo wa re nikan to fi safa jare e won lo ẹni tí wọn mú tí ọrẹ kọkọ ìsọkúsọ pa mí ò ní pọ yọ pọ torí sọ ìkọkúkọ náà ní nkọ tí wọn fi ra mú wọn tí wọn á rọ ètò kù sí lórí lọgbẹ ẹwọn torí ru wọn kún bẹẹ ọdọ wa wa o sunna kọ ni gulu ọpọlọpọ àwọn ọdọ wọn ń ṣe gulu anabi sọ pé òun ló kó parun bá àwọn ètò síwájú wa kasọra sunna anabi sọ lọ́wọ́ àṣẹlá ìdúró dọ́gba ni kò sí gulu wò níbẹ̀ a jẹ́ pé ibi tá a dúró sínú ni lè parí yòókù wọn lásìkò ti tó.